Hey, ọ̀rọ̀ nàìjíríà yìí mọ́ alágbára o. Hey, ẹ̀rọ ìlú orin kan kọ ní ìjọ ìlú ní nàìjíríà jàgàjàgà sí nàìjíríà jàgàjàgà. Hey, àwọn sars mú jẹ káwọn èèyàn gbádùn gbòòrò wọn tún ní sars báyìí àkùnrin oúnjẹ jẹ dàkún ṣé sars ló ń gbin sú ló ń gbin ọ̀gẹ̀dẹ̀ ní. Oúnjẹ tún wá wọn èmi jẹ pé oúnjẹ tí mò ń jẹ lọ́dún kan kò ju 1,500 ṣèèrè ìdílé ọmọkùnrin ẹwà ní ìdí ìjẹ láti fi ọjọ́ mẹ́rin kò tún sówó tá a fi jẹun oúnjẹ tó ń rìn ìwé níwà dàgbà rìn gbogbo àgbo mo sì ti mú tán dákun kí láwọn fẹ́ ká ló tún pè mí lásìkò yìí ilé tó ń gbéwèrè ẹ̀ dé ìsọkúsọ ni ó sì máa sọ ẹ̀lò kí ló ṣẹlẹ̀ mi ń gbọ́ ohun tó sọ. Tuale baba agbalagba fun ni lo je bawo be ori na ro mo wa Adetunji Quadri oje alase atoludari oje media aka baba chipue fun ni mo oji be oga kan mo se 1 million oni ojo bi eyan buruku ni eyan laye eyan pataki eni eyan wa se ojo bi oni so nkan fun mi se ko ye ko pe mi ko to lo òní ló péjọ kẹrin tèmi gan ti jẹun láti ṣe bá ti mo wọn nulé ibẹ ló wà ìjọsìn mo rí káàdì ní máàgó bá ń sẹlẹ kí n fi wọ mọtò wà ẹló ẹ. Mi kọ́ ti kọ́ sà mo wọ̀ rí gbogbo ẹni tí mo jẹ lówó ńlé mo mọ àsanwó yín àmọ́ kí n tó lọ Adetunji Quadri gbọdún ọdún kan ní o ọ̀gá kan ọmọọṣẹ́ 1 million aka baba chipue mo ń retí mi mo ń bọ̀ ẹ mọ̀ wọ̀ rí mo ń bọ̀ àsanwó yín tí má dé ń jẹun bẹ̀ oúnjẹ ọjọ́ mi ti jẹ náà kíni kókó ọ̀rọ̀ tó ní ká sọ báyé gbọ́.